dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Aláàjì tẹ̀lé àwọn sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Kọ̀mpútà ẹ sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Gbogbo apáta ká sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ìgbésí ayé mi látòkè délẹ̀. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ojú ọ̀tá kí n tó lè jẹ. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ojú ọ̀tá kí n tó lè mú. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ẹ̀sìn gbá mi ará àdúgbò. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ẹni inú ẹ̀ bá dùn ó yẹ kó ṣọpẹ́. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ajẹ́ ọmọ kò sí wàhálà. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Bábú wàhálà bábú fìtínà. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Kò sí ẹgẹ́ lápá ẹja gẹlẹ́sẹ̀. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ó ti fọ́ lójú kó má ríran mọ́. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Kò jẹ́ tèmi mo ṣọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ó ti dolo sí kò lówó lọ́wọ́ mọ́. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Kò má jẹ́ tèmi mo dúpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Aláàjì tẹ̀lé àwọn sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Kọ̀mpútà ẹ sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Gbogbo apáta ká sọpẹ́ f'Olúwa. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ìgbésí ayé mi látòkè délẹ̀. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ojú ọ̀tá kí n tó lè jẹ. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ojú ọ̀tá kí n tó lè mú. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ẹ̀sìn gbá mi ará àdúgbò. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ẹni inú ẹ̀ bá dùn ó yẹ kó ṣọpẹ́. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Ajẹ́ ọmọ kò sí wàhálà. Mo dúpẹ́ páyé ọpẹ́ tí ọ. Rahim qul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati. Ẹ sọ pé Allahu Akbar. Bàbá wa ti di ẹ̀dìdẹ lẹ́ẹ̀kan náà. Ẹ sọ pé Allahu Akbar. Bí kò lè sáà ni banibi kò lè já wa àríhe náà kò ló làkún àhàlà wàsáàlà wà mọ́ rẹ̀. a kì í wọlé bàbá wa ẹni ọlẹ́ni yìí tá a ti ń retí bàbá wa Fọdílátù Sheikh Dr. Muhammadu Muhyiddin Ajani Bello. ẹ sọ bàbá wa tí a ti ń retí látàárọ̀ balódé yìí o ẹgbọ́n tó ní ẹ̀rẹ̀ yóò mú ànábì gbogbo kọ̀mpútà village yóò mú ànábì o. sọ pé ọ̀rọ̀ tèmi dayọ̀, sọ pé ọ̀rọ̀ tèmi dire. bàbá wa tá a ti ń retí ni wọ́n wọlé yìí. a kí gbogbo àwọn afá ńláńlá tí wọ́n tẹ̀lé wọn àtàwọn tí wọ́n pupa àtàwọn tí wọ́n dúdú. ẹ pé ṣe ẹ̀sùn sọ pé ṣe
dárúkọ làkàríyá kò ní káfí fún bàbá wa Fọdílátù Sheikh Dr. Muhyiddin Ajani Bello àlékún àlàáfíà ara àlékún ẹ̀mí gígùn Olúwa kó bá ṣe fún wọn ó ọkà làkàríyá kó tó lómìnira àǹfọ̀sẹ̀kọ̀ àzízù àlékún àrísùn àlékún bil mu'minina raufur rahim. لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم بسم الله الرحمن الرحيم في قريش إلى في مريلة الشتاء والصيف اعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع. kẹsẹ̀ tí bàbá wa máa gbé káàkiri láàrin wa 10,000 copies náà kó wá rí pé wọn náà mú kankan tó lọ lé kẹsẹ̀ tí náà rí ọ máa gbé. على المصطفى أزكى سلام وكملا حبيبي رسول الله كل شافعا أجزني أجرني يوم تبلى سلام على طه وياسين والضحى سلام على طه وياسين والضحى سلام على البدر مسمى محمد سلام على من قال يا رب أمتي أجيها من النيران قال نعم نعم سلام على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم وتجعل كلامي كالطعام لديكم كلم لي في الطعام كالشرب كالعسل. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. adúpẹ́ fọ́lọ́run adúpẹ́ fọ́lọ́run alhamdulillah. ajá tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. a ní ẹni tá a lè dúpẹ́ fún jọlọ́run lọ òun náà ni ọba tó ń ṣe gbogbo nǹkan, ọba tí ó ń jẹ́ pé agbára gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀. òun la ṣe burúkú ṣeré. Allah. òun lọ́bẹ̀ ẹkún òun lọ́bẹ̀ ẹ̀rín. Allah. Allah. ọlọ́run náà ni ọba tí í ṣe ń tó bá fẹ́ lásìkò tó bá fẹ́ nígbà tó bá fẹ́ yóò sì máa rí bẹ́ẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ títí yóò fi wá fi òpin sí látọ̀dọ̀ ara rẹ̀. Allah. ọlọ́run náà la yìn o. a kí ẹ̀yin tẹ́ wà ní. Computer Village. mo gbọ́. Computer Village. Computer Village. a kí yín. ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ yín lọ́wọ́ ó ní pé kò sáàyè rárá. ẹ gbọ́dọ̀ sọ pé mò ń bọ̀ kí n má débi. ẹ dákun mo bẹ̀ wá nítorí t'Ọlọ́hun. mi ò ní lójú 30 ìṣẹ́jú lọ́dọ̀ yín. ó yẹ yín báyìí. àtúnbà bá ti kúrò ń bí Ansarudeen la wà látàárọ̀. bá ti kúrò ń bí nísìnyí à ń padà lọ sábẹ́kúta. ẹ dákun ó yẹ kí n bẹ̀ yín sílẹ̀. onígbà tá a máa wá sọ̀rọ̀ tí ó máa tẹ́ máa pẹ́ ń gbádùn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ wà pé bó ló ṣe lè gé háwú báwọn
ẹni bínú o. وهو لا كيف ولا أين له. má jẹ́ káròyé rìn ọ̀pọ̀ mo kí gbogbo àwọn èèyàn ńláńlá tí ń bẹ níkàlẹ̀ mo kí yín mo fi gbogbo ara àti gbogbo ẹ̀mí. Salamu alaykum. ẹ̀yin àlùfáà wa tẹ́ wà níkàlẹ̀. Sunnatun ẹ̀gbọ́n wa tẹ́ wà níkàlẹ̀. nabawiyyatun. ẹ̀yin àbúrò wa tẹ́ wà níkàlẹ̀. mo wá ṣàdúrà fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà níbi pé Ọlọ́run ó jẹ́ jèrè àwọn ọmọ yín. Ijabatuha fardun ala kulli muslimin. Àkọ́kọ́ dúpẹ́ náà. ọjà láwà yìí ọjà láwà yìí kì í sì sábà sí nǹkan tó dáa lọ́jà. bá a bá ń wábi tí ṣèitọ́ọ̀nù pọ̀ sí ṣèitọ́ọ̀nù àwọn ṣàyàtìn lọ́kùnrin bẹ́ẹ̀ náà ni wọ́n wà lóbìnrin. má rí nínú ọjà gbogbo bí wọ́n bá ti pè lọ́jà ṣèitọ́ọ̀nù ní bẹ́ẹ̀ Allah. náà lànà Muhammad ló fi kìlọ̀ fún wa pé àì jẹun lọ́jà àì jẹun gbogbo ẹni tó fẹ́ lálàáfíà nígbèsí ayé ẹ̀ látòkè délẹ̀ kò gbọ́dọ̀ máa jẹun láàrin ìjà. Òní máa jẹun lọ́jà. ọjà ni ṣèitán wà ẹ̀yin ẹni Ọlọ́run lẹ sì jókòó yàrá bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni. ń gbọ́ sẹ́ni Ọlọ́run ni. Àwọn ẹni Ọlọ́run. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر. ọ̀tọ̀ ni tẹ́ ń sọ ọ̀tọ̀ ni tẹ́ tún sọ ní ti ẹ jẹ́ a dúpẹ́ náà. وما مثلي وأين يكون مثلي. Masha Allah. وما مثلي وأين يكون مثلي وأين تراه فاطلبني تجدني وأين تراه فاطلبني تجدني. ẹ jẹ́ ká dúpẹ́ náà. ẹ jẹ́ á dúpẹ́. gbogbo ẹni tí Ọlọ́run tó bá mọ̀ pé Ọlọ́run ṣe òun lóore láàrin ọdún tó kọjá sásìkò yìí. lọ́wọ́ Ọlọ́run láàrin ìsísọ́dún ẹ̀rí yìí. gbowó dà owó ọpẹ́ tèmi ni. owó ọpẹ́ tiwa ní. bọ́ọ̀bá bí ọ̀bọ́lọ́wọ́n bá ṣe gangan fún ọ látẹ̀sí o má fi nǹkan kan lẹ̀ má fi nǹkan kan lẹ̀ ẹgbẹ́ sọ́dọ̀ ọ̀hún èyí tẹ́ ń gbowó ẹ̀rí pé kárí gbogbo ààyè. ẹni Ọlọ́run bá ṣoore fún ni kó fowó bẹ̀ o ẹni Ọlọ́run bá ṣoore fún má fi nǹkan kan bẹ̀ o. báyìí ọpẹ́ ti yan. mo dúpẹ́ báyìí ọpẹ́ ti yan. mo dúpẹ́ báyìí ọpẹ́ ti yan. mo dúpẹ́ báyìí ọpẹ́ ti yan. Aláàjì tẹ̀lé àwọn ṣọpẹ́ f'Olúwa. mo dúpẹ́ báyìí ọpẹ́ ti yan. kọ̀mpútà ẹ ṣọpẹ́ f'Olúwa. mo dúpẹ́ ọpẹ́ ti yan. gbogbo apáta ká ṣọpẹ́ f'Olúwa. mo dúpẹ́ ọpẹ́ ti yan. nígbésí ayé mi látòkè délẹ̀. mo dúpẹ́ ọpẹ́ ti yan. ní ojú ọ̀tá kí n tó lè jẹ. mo dúpẹ́ ẹ máa ju owó yẹn látòkè. ọpẹ́ ti yan. ní ojú ọ̀tá kí n tó lè mú. mo dúpẹ́ ọpẹ́ ti yan. kò jẹ́ sí gbàmígbàmí ará àdúgbò. mo dúpẹ́ ẹni inú ẹ bá dùn ó yẹ kó ṣọpẹ́. mo dúpẹ́ payẹyẹ ọpẹ́ ti yan. torí ajẹ́ àrùn mu kò sí wàhálà. mo dúpẹ́ payẹyẹ ọpẹ́ ti yan. bábú wàhálà bábú fìtínà. mo dúpẹ́ payẹyẹ ọpẹ́ ti yan. kò sí ẹgẹ́ lápá ẹja gìlẹ́sẹ̀. mo dúpẹ́ payẹyẹ ọpẹ́ ti yan. ó ti
fọ́ lójú kó má ríran mọ́. Òdùpẹ́ ọyìn ọpẹ́ ti yan. Kò jẹ́ tèmi mo ṣọpẹ́ f'Olúwa. Òdùpẹ́ ọyìn ọpẹ́ ti yan. Ó ti dolòṣì kò lówó lọ́wọ́ mọ́. Òdùpẹ́ ọyìn ọpẹ́ ti yan. kò má jẹ́ tèmi mo dúpẹ́ f'Olúwa. Òdùpẹ́ ọyìn ọpẹ́ ti yan. tọ́ gbogbo wa tá a dúpẹ́ fọlọ́hún ọlọ́run ò ní jẹ́ àmà padà sí ìgboro. Amina. mo kí ẹ̀yin ará ọjà Computer village. kọ̀mpútà Village. gbogbo ntí kálukú wá sí ààyè yìí ọlọ́run ó fi lé wa lọ́wọ́. Àmín. aburú tí máa wà nínú ọjà tọ́jẹ́ pé ńlọ́pọ̀lọpọ̀ forí kó ọlọ́run ní jẹ́ forí kó. Àmín. ẹ sàmí ẹ̀ dáadáa. Àmín. ẹ sàmí ẹ̀ dáadáa. Àmín. àwa tá a wà ń bí lónìí mo fẹ́ mẹ́ni ọlọ́run láàrin wa. Tani. alẹ́ ni ọlọ́run láàrin wa yìí. ńgbà tó o bá dára rẹ lójú o lè náwó sọ̀rọ̀ mọ̀ pé wọ́n sá mọ̀ ọ́ láàrin ọjà yìí. Lẹ́yìn àwọn àfáà nìkan. bí ọba àáfàá pàápàá lára ọwọ́ ayọ̀ nìkan lẹ̀ ní ebi lọ́jà ni ẹ wà àjà àáfàá ti ń bẹ lọ́jà ó sòótọ́ Yóò sòótọ́. òótọ́ jìnnà Kí mo sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. àlọ́ òótọ́ jìnnà. A'udhu billahi minash shaitanir rajim. bisimilayi rahman rahim. Bismillahir rahmanir rahim. masha allah. Ya ayyuhalladhina amanu taqullaha allah. wa kunu ma'as-sadiqina. jalla malamu. wa kunu ma'as-sadiqin. lẹ́yìn tí mo kí gbogbo wa pa àkú ọdún àkú ìyèdún ọlọ́run ó jẹ́ àsọpọ̀ ẹ̀ láyé. Àmín. ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbà mí gbọ́. ayyuhalladhina amanu. sì gbọ́ àwọn olùgbàgbọ́ òdodo ní ń bẹ lápò ọ̀tún apó òsì gbogbo wájú yìí náà olùgbàgbọ́ òdodo ni wọ́n. Ya ayyuhalladhina amanu. bá a ti ẹ̀gbọ́ ló ń gbọ́ tẹ́lẹ̀ nínú oṣù yìí agbọ́ ló ń gbọ́. ọwọ́ á lè dọ̀la o káwé ọkọjá o kọjá pé ń tẹ́ ń dánwò ń bí náà lẹ tó ń dánwò. Ya ayyuhalladhina amanu. ẹ lè là lórí ẹsẹ̀ mẹ́ta. Bẹ́ẹ̀ni, 3 destroyers. ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ní ìsìn gbàgbé sí ayé ọmọ èèyàn jẹ́. Kódà nípa ayé wọn. Ẹ́? Ya ayyuhalladhina amanu. ọlọ́run lẹ́yìn tẹ́ ẹ gbà mí gbọ́. Alladhina amanu. tẹ́ ẹ mọ̀ mí lọ́lọ́run. Ayyuhalladhina amanu. tẹ́ ẹ mọ̀ mí káwé ó tó dé. Ayyuhalladhina amanu. tẹ́ ẹ tún máa mọ̀ mí ńgbà táwé bá kọjá. Ya ayyuhalladhina amanu. Masha Allah. Ittaqullaha. ọlọ́run ní ẹ bẹ̀rù mi o. Ittaqullaha. èmi ọlọ́run ọba ẹ bẹ̀rù mi ní kọ̀kọ̀ ẹ bẹ̀rù mi ní gbangba. Ittaqullaha. ọlọ́run ọba Masha Allah. Wa kunu ma'as-sadiqina. ẹ wá máa sọ òdodo ni ẹ máa sọ. Kunu ma'as-sadiqina. ẹjọ́ lódodo ẹjọ́ lódodo. Kunu ma'as-sadiqina. nínú ọjà yìí ìtọ́ kọ́kọ́ pọ̀ jù tó wúwo lẹ́sẹ̀ ń bẹ̀rẹ̀ rọ. gbogbo ẹni tí èèyàn parọ́ ló yẹ ìnáwó kè. ọ̀ gbọ́dọ̀ náwó. wọ́n dà fáàtì mẹ́mẹ́ ọ̀gbọ́dọ̀ náwó kò ń sòdò. sáwà pọ̀ tó bá yà ní lódodo nù wa rárá. Ayyuhalladhina amanu taqullaha. ẹ bẹ̀rù èmi ọlọ́run. Ittaqullaha. bẹ̀rù èmi ló yẹ kẹ́ ẹ bẹ̀rù. Ittaqullaha. bẹ̀rù èmi tí
mo dá yín tó jẹ́ mi pé mi náà ni mo tún pa yín. Ittaqullah. Ẹ̀mí ọlọ́run ọba tó yẹ pé ń tẹ́ ẹ wá dénú ọjà yìí bí mo bá fi lé yín lọ́wọ́ ó wù mí ni. Ittaqullah. Èmi ọlọ́run ọba ẹ bẹ̀rù mi ọ̀pọ̀lọpọ̀ ló wá nú ọjà yìí tó gbọ́ wá ṣe fàájì ni. Ittaqullah. Ẹlòmíì lára ilé rẹ̀ lára ilé ẹ̀tọ́ kan lásìkì rẹ̀ wà lásìkì rẹ̀ òsì lọ́jà yìí. Ittaqullah. Ọlọ́run ẹ bẹ̀rù mi o. Wa kunu ma'as sadiqina. Ẹ wá wà nú àwọn olódodo èèyàn. Wa kunu ma'as sadiqina. Nínú ọjà àrùn tó ń bẹ nínú ọjà àrùn àkọ́kọ́. Onírọ́. Onírọ́. Irọ́. Ẹlẹ́ẹ̀kejì. Azina. Òun náà ni ìbáraẹnilòpọ̀ lọ́nà tí ò dáa. lọ́nà àìtọ́ Kò sí lọ́jà bí. ká kó pa Ń gbọ́ lọ́jà ẹ̀yìn ṣe ṣìnà. rárá o. Sẹ́yìn jísọ ara yín wà. Àwọn náà mọ̀ pé ò lésì. ká dá mi olómi wẹ̀. Alladhina amanu. Lóyìn tẹ́ ẹ mọ̀ mí lọ́lọ́wọ́. Alladhina amanu. Ittaqullah. ولتنظر نفس ما قدمت لغد. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله. Ọlọ́run ní ẹ bẹ̀rù mi. Ittaqullah. Ẹ wá ṣe lọ́wọ́ lónìí lẹ mọ̀. Ẹ bẹ̀rù ọ̀la yín o. ولتنظر نفس ما قدمت لغد. Àwọn àrùn mẹ́ta tí ń run ìgbésí ayé òun náà nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni irọ́. Ẹlẹ́ẹ̀kejì ni sìná. Ẹlẹ́ẹ̀kẹta ló tí mú mu. Tẹ́tẹ́ wá sí kẹrin wọn. Ẹmu mo kú mo gbé mo dáràn. Ẹ pariwo Ọlọ́run jàmá. Allahu akbar. Ẹ gbé ọwọ́ yín méjèèjì ó kẹ́ fi pariwo Ọlọ́run. akbar. Ọlọ́run ní Ittaqullah. Ittaqullah. Masha Allah. ولتنظر نفس ما قدمت لغد. Oníkálukú kó wá wọn bóun ṣe fẹ́ ká lámàrí ọ̀la àwọn orí. Alámàrí ọ̀la èyí tá à ń ṣe lọ́wọ́ ìkọ́ lọ́ pàtàkì ọ̀la lọ́ pàtàkì. Ronú tó gbé ọdọ́jà. Allah. Owó arẹ́sẹ̀ wálẹ̀ tán. Kíní kan ló lé ọ débí. Bọ́ọ̀ bá fẹ́ tọ́jú pọ̀ náà ni ó tún lé ọ jáde. Lórí irọ́ pípa. Lórí ìsìnà ṣíṣe. Ṣíṣe tẹ́tẹ́. Lórí tẹ́tẹ́ títa. Ọtí. Lórí ọtí mímu. Ittaqullah. Ittaqullah. Ẹ̀sùn nọ́ọ̀sùn mẹ́rin. ولتنظر نفس ما قدمت لغد. واتقوا الله. Ọlọ́ni ẹ bẹ̀rù mi lẹ́yìn náà wá ẹ máa rántí ọ̀la yín. Ẹ wo wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá da mi síwájú yóò ṣe kí ni ó gbọ́dọ̀ tẹ́lẹ̀ tútù. Ntọ́ ọba ṣe lónìí náà lọ padà gbà lọ́la ẹlòmíín bẹ́ẹ̀ nù yín ìdọ́ ọmọdé ló fi dénú ọjà yìí ṣùgbọ́n sìnà ṣìṣe ó ti jí ó gbó dànù. Sìnà ni. Sìnà. Kò sọ́bìnrin tí ò lè dẹnu kọ. Bẹ́ẹ̀ni. Ẹ Ittaqullah. bẹ̀rù Ọlọ́run. Ittaqullah. Ẹ̀sùn nọ́ọ̀sù. ولتنظر نفس ما قدمت لغد. Gbogbo ẹ fẹ́ kọ́ là yín orí gbogbo ẹni ó fẹ́ jẹ́ èèyàn tí ń bẹ nínú ọjà yìí tó fẹ́ jẹ́ èèyàn tó lọ́ wọ́n sọ de èèyàn wàláì kò ní síbi ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ àmọ́ mú nǹkan sà. kò ní parọ́. Kò ní parọ́. kò ní ṣe sìná. kò ní ta tẹ́tẹ́. kò sì ní máa mu ọtí. N ò ní mutí lọ́jà. Ọlọ́run fúnra ara rẹ̀ òdodo náà la lè bá débi pé gbogbo mẹ́rẹ̀ẹ̀rin sódodo pẹ̀lú ara rẹ̀ ńgbà tó ní alaykum anfusakum. Yā ayyuhalladhīna āmanū alaykum anfusakum. ní alaykum anfusakum. أنفسكم. Ẹ̀mí yín. عليكم
أنفسكم ẹ̀ṣọ́ ẹ̀mí yín ẹ̀ṣọ́ ẹ̀mí yín. عليكم أنفسكم Masha Allah. لا يضركم من ضل إذا اهتديتم Allahu Akbar. مرجوكم جميعا Allah. وينبئكم بما كنتم تعملون ẹ jẹ́ á mú ẹyọ kan mẹ́. أيها الذين آمنوا Masha Allah. إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان Ọlọ́run ló ti mú mu. إنما الخمر Ọtí. إنما الخمر Oyún kọ́ ọmọ dára rẹ̀ màmá. إنما الخمر Nǹkan kankan máa pa gbólóhùn ẹnu rẹ̀ dà. إنما الخمر Ẹni tó lè dojúkọ ọ̀n dojúkọ ń bú ya rẹ̀ ń bú bàbá rẹ̀ wọ́n ló yó ni. أيها الذين آمنوا إنما الخمر Wọ́n mọ ìsìn. والميسر Wọ́n ànsá. والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه Ọlọ́run láwọn tí mo kà kalẹ̀ yìí ọtí mímu. ọtí ó jẹ́ tinú gòní ó jẹ́ tinú láìlọ́ọ̀nù ni wọ́n lè mẹ́sìrù Allahu ọba àjọ ń ké tẹ́tẹ́. ọtí ó ń ké tẹ́tẹ́ títa. tẹ́tẹ́ wọ́n lè ansọ́ọ̀bù ọgbọ́n. wọ́n lè ansọ́ọ̀bù wọ́n lè àzìlámù ìjísùn mi àmàlì ṣaitani fajitanibu. tó lè ṣe àwọn ẹsẹ̀ wọ̀nyí papọ̀ ó náà lẹ́ni tá a dọ́dọ̀ rẹ̀ tá a bó tọ́. Allahu Akbar. òótọ́ gan-an lójúlówó. òótọ́ lójú ẹni a bá ti wá dọ́dọ̀ rẹ̀ tá a bá bá òótọ́ yóò mutí Bẹ́ẹ̀ni. yóò ta tẹ́tẹ́ Yóò ṣe sìná. yóò ṣe sìná yóò gbogbo ntí jẹ́ àbúrú là bá lọ́wọ́ ẹ̀. Allahu Akbar. ṣùgbọ́n òdodo أيها الذين آمنوا اتقوا الله ní ẹbẹ̀rù èmi ọlọ́run o. وكونوا مع الصادقين jẹ́lẹ̀ mọ́. وكونوا مع الصادقين. wà pẹ̀lú àwọn olódodo olódodo tó bá wà ní ọjà yìí kó náwó kiri olódodo tí èyí parọ́. ó ti padà jáde lọ lẹ́ẹ̀kan àmọ́ tí ẹ̀rẹ́ nìkan kan olódodo àárín wa ti kó nbí wọ́n ẹwà tó ṣe baranda alájí ẹ̀yin ní èso olódodo. wọ́n dáhùn wọ́n dáhùn èso olódodo. wọ́n dáhùn ta ló lódodo ọlọ́run. Allah ọlọ́lọ́run lọ́lọ́dọ̀dọ̀ اتقوا الله ọlọ́run ní ẹbẹ̀rù èmi ọlọ́run. اتقوا الله وكونوا مع الصادقين jẹ́lẹ̀ mọ́. كونوا مع الصادقين. ẹ̀rí bẹ́ẹ̀yàn bá ti mọ́ níbi irọ́ Bẹ́ẹ̀ni. yóò mọ́ ní gbogbo àyè yòókù Wallahi. yóò mọ́. ẹ̀rí pọ́ọ̀mù tí ọba fẹ́ kí ẹ mọ̀ pé òun mutí ó ní nǹkan tí wọ́n máa fi ẹnu ẹ̀rí kò ní yé jẹ singọ́ọ̀mù kò ní yé jẹ yé jobi Yóò máa jẹ tìrẹ́bọ̀. kò ní yé jẹ tọ́mọ̀tọ́mọ̀ kò ní wọ́n Máa jẹ lápò tìrọ́bọ̀. ń mọ̀ gógóró nù ẹ ti mọ̀ pé ó mú nǹkan nu onímọ̀ asútì fáwọn ọmọ ó máa jẹ ti ń jọ́mù òun làwẹ̀ tá ń gbà yóò sì ní lára jù torí ebi ò ní pa ṣùgbọ́n tí máa ń mu ọ̀fọ̀n yóò máa já tòlótò lónìí àbí wọ́n má tiẹ̀ jẹ́ pé kò sọ́mù tí lọ́jà yìí rárá kò sọ́mù tí mẹ̀ ẹ̀yin àfa ẹ̀ lè jẹ́ wọ́n pé bọ́yọ̀mù tí wà bí ò sí. ojú kálukú fáyìn báyìí alẹ́ nìkan là ń mọ ara wa lẹ́yìn ìsinu látòódọ́mù tí mọ̀ ń bò bá lọ tọ̀ ní àlùwàlá. kúrò máa sọ ìdìkì. Akúlọ̀ máa sàdìkínà. bàbá kan
ọba ìlú kan ó ní agbára débi pé wà lásà. ó wá ní àwọn àṣà tí èé ṣe àṣà gbogbo lọ́balọ́ba àṣà tí èé ní pààyàn lónìí. yafusuku yawman wa yuslihu yawman. gbogbo ẹni ọba kọjá ń ta rẹ̀ ńjọ́ tí bá ń pààyàn gbogbo wọn ni ó pa. wọ́n tọ́ rin náà sínú ọlọ́mọdé. gbogbo ẹni tó bá rin ìta rẹ̀ ńjọ́ tí ń tọrọ àti ìṣètọrẹ àánú ọ̀pọ̀ wọn ni wọ́n rí owó ńláńlá wọ́n rí nǹkan rẹ̀ gbà lọ́lé. wọ́n sọ oríire nù. kúrò máa sọ rìkì. Bàbá yìí ọba yìí ó wá ń ṣe gbogbo ohun tí ń ṣe gbogbo ohun tí ń ṣe pátá náà ní í ṣe ó wá wò ó pé ta lẹni náà tí ó kọjá ń ta àwọn tóun ò ní yanjú ẹ̀ ààrẹ náà tí ó máa lọ níta àwọn tí ò ní bá oríire kóun ó kó owó fún un kó aṣọ fún un. tó bá ṣe kò ń gẹ́. gbọ́n méjèèjì ló wọ́n máa ṣe ètò ọ̀hún bá gbà ń bẹ̀ ni. wọ́n bá wọn jọ ọdún tí wọ́n ó ṣe. njọ́ tí àwọn á ń pààyàn lọ́wọ́ ẹrú ọlọ́run kan tó súnmọ́ lọ́hùn ọwọ́ akọjá ń bẹ̀ ńgbọ́ ọwọ́ adébẹ̀ wọn bára mú wọ́n rí pẹ̀lú bọ́ọ̀lù ń ṣe dáa wọ́n sì rí ìsìláàmù lára rẹ̀. ó sì fa náílọ́ọ̀nù dání. ó sì fa náílọ́ọ̀nù kan dání ó ní òun lọ rèé ra oúnjẹ tí ìyá àwọn jẹ. mo lọ rí gbọ́ àtẹwà ní. tí ìyàwó àwọn jẹ táwọn ọmọ àwọn jẹ. ìsinu mo lọ rà. kábíyèsí ni ìròyìn wo ni ń fún àwọn ẹ̀dá alágbálẹ̀ kẹ́ dúnbú ẹ̀. ìtàn aládìídùn ló ń sọ. ẹ̀dá alágbálẹ̀ kẹ́ dúnbú ẹ̀. ó ti sẹ́. kúnnù máa sọ òdìkì. kúnnù máa sọ òdìkì náà wọ́n kúnnù máa sọ òdìkì. wọ́n wá ń dráàgì ẹ̀ láàrin ara wọn àwọn olóyè ọba sì pọ̀ ńlẹ̀ ojú tó àfa yìí ọ̀rọ̀ àgbẹ̀ kámánà bá rí olóyè ọba kan tó jẹ́ bí ibà sọ̀rùn ẹ̀ ó wá ń bẹ̀rẹ̀ pé bàbá bá sọ̀rùn ṣé ẹ wà pé màmí ni ẹ bá jọ ń kírun mọ́sálásí. àwọn imam sẹ́lẹ̀ màmí ni. ẹ bá jọ ń kírun mọ́sálásí ni àbí balógun ní ọ̀rọ̀ à ń jọ ń kírun mọ́sálásí ọ̀wáyé. òde bíbí o. sórí àwọn òkú. àwọn èèyàn náà ti pa kalẹ̀. èèyàn ti pa kó o tó dé wọ́n pa wọ náà nù. à ń sọdún lọ́ni. olóńgbà pé kẹ́ ẹ pa òun ṣùgbọ́n òun ò wá tọrọ nǹkan kan lọ́wọ́ yìí. ẹ jọ. òun tọrọ náà ni pé òun fẹ́ délé òun fẹ́ lọ gbé náírọ̀n ọwọ́ òun kó òun gbóúnjẹ fún ìyá òun kó òun gbé fún ìyàwó òun àtàwọn ọmọ òun kó òun dágbére fún ẹ pé. ó dàbọ̀. òpin ìyá ti dé o. a ní o gbìyànjú kó ojó lòdù. ò lè la yín òdodo líla. ẹ gbé bàbá sókè yóò kàn máa dọ́ọ̀lù wá sí i ni. bàbá wa wọrú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yìí bàbá balógun ní ntí wọ́n wí ntí kábíyèsí wí ni wọ́n ṣe o ó ní ẹ má ṣe bẹ́ẹ̀ àní ẹ jẹ́ ń gbóúnjẹ yìí lọ lé kí n padà wá. ẹ jẹ́ ń padà wá. bí n bá ti gbóúnjẹ délé ń wá padà wá. bàbá balógun ẹ dúró fún mi. kábíyèsí ní tó o ti rọ́bẹ̀ tó o sì rọ́wọ́ tí a pa á lẹ̀ ni wọ́n padà wá ó lóun ó padà wá. aláàjì Òjúkùtù ẹ dákun ẹ dúró fún mi. mo ń padà bọ̀. wọ́n kú ló máa sọ àdìkínà wọ́n kú ló máa sọ àdìkínà. ẹ dákun aláàjì wọ́n ní kí ó lóun fẹ́ kẹ́nìkan ó dúró fún. ẹni wọ́n fẹ́ pa. kọ́ wá jẹ́ pé yín lẹ wà ń bẹ̀. bàbá imam. ẹ lè dúró fún pé kọ́ lọ ilé. ẹ máa dúró. ó yọ padà. wọ́n mẹ́rí. ẹni tí wọ́n bá dúró fún ní òfaragbá tí wọ́n bá ti rí mọ́. bàbá oh yes no wọ́n mẹ́rí. ẹ pẹ̀lú dúró. bàbá ni mi lò. ẹ pariwo ló ń jọ mọ́. ayiwa
yín gbangba náà mo ti béèrè mo ní ṣé ẹ lè dúró fún ọ pé kó fi lọ ilé kó padà wá. wọ́n ṣe yes or no ni. ẹja bí alájì ọ̀jú kù. ẹ lè dúró. ó ní no. àfáàní bàbá ẹja bí alájì ọ̀jú kù. kí ni wọ́n fi láwà ní kọ́nù. tọ́. ayọ̀ alẹ́bí náà wà lórí ọkùnrin wọ́n kú lọ́ọ́ máa sọ́ọ̀dì náà wọ́n kú lọ́ọ́. lè dúró. pé kó lọ kó padà. wọ́n bá mú ọmọ ọjà yìí kan ní station ní sars. tó sì lóun ò jalè. bàbá wa tó jókòó táwọn náà fi kíní kọrùn yìí. bàbá wa tó fi kíní green sọ̀rọ̀. ẹni dúró. wọ́n ní sí. aláwọ̀ ń dúró fún yàn. àwọn ò lè dúró. alájì wa tẹ̀ kó fi lọ ilé kó fi bọ̀. wọ́n láwọn ó dúró. alájì tẹ̀lá. wọ́n á dúró. ẹni ẹlẹ́ni. wọ́n ní jẹ́yìn àwọn máa ní prógrámù. ẹni ẹlẹ́ni tí wọ́n ti. kúlù máa sọ dìkì. wàkúlù máa sọ dìkì náà. wàkúlù máa sọ dìkì. nígbà tó arákùnrin mẹ́sàn-án bàbá balógun pé ebe ẹ̀ mà pa jọ ń kírun mọ́tálásí kan náà ni. kábíyèsí wa ń sọ pé balógun dúró fún ebe àmọ̀ pé. èmi jàmá yín ni. ebe àmọ̀ yín. jàmá yín ni. balógun ni mo dúró. ẹ pariwo náà jàmá. báwo ni mo ìṣe. dúró sọ̀rọ̀ sọ pé òun padà bọ̀. mà pé tó wọn bá padà wá. a pàdé wájú ọlọ́. wọ́n kọ́kọ́ gbàlẹ̀kẹ̀ lọ́rùn òun ná wọ́n useless òun bí wọ́n bá kan òun lábùkù táwọn ọ̀rọ̀ àyẹ̀sẹ̀ wàá pa òun. La ilaha illallah. èmi pẹ̀lú rí ọ̀rọ̀ àjọ pàdé níwájú ẹni ó dá wa. Allah akbar. èmi dúró fún ọ wa lọ. Fasidiki fa inna hadisa siriki makirumatu. ọ̀rọ̀ ẹ̀yin jàmá lẹ́ẹ̀kejì ni pé tó bá jẹ́wọ́ lárákùnrin yẹn tó bá lọ sọ́ọ́ padà wá. padà wá ẹ̀yin ará kọ̀mpútà village. alọ nínú. wọ́n lé mi ní wá mọ́. ń bọ́ àdúgbò ti wá ní. ẹ̀yin ọgbà ní Muhammad. arákùnrin lọ lọ́rùn ọ̀nà ọgbọ́njẹ fún ya rẹ̀ ọgbọ́njẹ fún ìyàwó ẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ lówó ọmọ sọ fún ọ pé fún yín mo ní ń dágbére fún yín ní pédé lónìí a máa pàdé wájú ẹni ọ̀sẹ̀ dá wa. Allahu akbar. kábíyèsí ń retí pé ẹni ọlọ́fẹ́ dé bẹ́ẹ̀ ni kábíyèsí ń sọ fún balógun pé balógun ẹni ọmọ yìí tí ọba padà tí ọba padà ìṣẹ́jú mẹ́wàá la fún un tí ọba padà ilẹ̀ ń sú o. àsìkò ń lọ máa wò ó. ó gbà ṣẹ́jú méje pé balógun wọ̀ tún wò sí báyìí pé tọ̀ mùsíbà dé. mo ṣe ń kú bí ìṣẹ́jú mẹ́ta ni a bá ń bọ́ ilẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ wọ́n ń bọ́ tọwọ́ rẹ̀. ó yẹ kúnlẹ̀ sáà náà wọ́n kú. ó kúnlẹ̀ àwọn ẹni tí ó dùn ún ẹ̀ náà sọ̀rọ̀ àǹdí ẹ̀. òun larákùnrin tó lọ gbóúnjẹ fọ́mọ àti bàbá àti ìyá rẹ̀ àtọ́ àti ìyàwó ló bá yọ lọ́ọ̀kan. ń sáré bọ̀. ẹ má pa bàbá balógun o. ní bá ń sáré bọ̀ lórí à ẹ má pa balógun èmi ìjẹ̀bi ni ó dúró fún mi ni ó dúró fún mi kúnnù máa sọ ríkì. kúnnù máa sọ̀dí kúnnà. ọlọ́ni dúró tòdodo òdodo ni ó máa ṣe. kúnnù máa sọ̀dí kúnnà. ọlọ́mi ò yẹ kó ti kó ilé mẹ́ta lọ́wọ́ àwọn tó ń tajà ń bí ṣùgbọ́n nítorí pé lórí irọ́ ní sàǹgbé ń bẹ lójoojúmọ́ kò ní lọ́ọ̀bì kankan. alábàárò ni ó padà dà lọ́dí àná. kò ní lọ́ọ̀bì kankan. ọkùnrin máa sọ̀dí kúnnà. àfa àyípadà o ọ̀rẹ́ kábíyèsí kábíyèsí ní èyí ti jẹ ọlọlọtọ ó ti padà. ó sì dé. balógun irú yín kù láyé. ọmọkùnrin yìí lóun ó lọ owó padà. àmọ́ ọmọ ni. ìwọ balógun ọgbọ́n pé gbígbà lápọ̀. bá a ti máa ṣe ní ìwọ ẹsẹ̀ tó. bá wọn lọ kí ló tún wà lẹ́mìí rẹ lóhùn yẹn tó fi lè dúró sóhùn kọ́ ọmọ wàá má ọmọ wárí. mo ti ṣàdéhùn ìsìláàmù sì ní àsòdodo. ó ní islam òdodo ló dúró fún ni òdodo ní islam dúró fún ni àbí islam ọba dúró lórí èmi náà ìbá jókòó lè ṣùgbọ́n ẹni mo dógò ọjọ́ tiẹ̀ ò tí ì pé ọjọ́ tèmi ló pé. yóò
máa sọ ọ́. kábíyèsí wa ń bí ọdẹ dúró yìí láti gbọ́ tó ń ti gorí oyè ló ń ti ń ṣe àṣà yìí ọlọ́run ló sì mọ iye ẹ̀mí tó ti bọ́ sọ́dọ̀ ọlọ́run. balógun ntọ́bámu tó lè dúró fọ́lọ́kùnrin tọ́lọ́kùnrin náà sì wá padà wá. ìwọ ọ̀bẹ̀rù kú ìwọ balógun ọmọkùnrin náà bẹ̀rù kú. kò sì jàǹbá àmọ́ náà. bọ́bá wa jẹ́ pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́ a jẹ́ pé látòní lọ èmi náà ti di ẹni tí yóò máa ṣe Islam pẹ̀lú ànábì. ìdáyà fún ìláyì omi ìwà lẹ́tì. Masha Allah. wà á mí wàhálì ìzọ́mọ̀láfùsí wà báyà. ẹ dákun. fàṣẹ.